له ومن كل ما نشكوه يا رب عافنا كأيوب إذ عافيته بعد بلواه فما كان من ربي فإنك ربه ومن كان من مولاه فإنك مولاه فانزل علينا المن يا من بمنه على قوم موسى أنزل المن والسلوى على قوم موسى أنزل المن والسلوى. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على المبعوث رحمة للعالمين سيدنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه وناجى منهجه إلى يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم وبعد. Adupe lo si odo Olorun. Alhamdulillah. Oba ti o se wa ni muslimi, o na lo ba ti adupe fun. An to ra le kun ike, a le kun ige fun asojeda annabi wa Muhammad sallallahu alaihi wasallam. Ike Olorun, olo Olorun ko ma ba annabi ati awon ra le re, ati an sahaba re, ati gbogbo wa muslimi ti an teloju pona ti annabi wa sallallahu alaihi wasallam ti ti o fi di ojo gbedal kiyama. Allahumma amin. Aki gbogbo wa ti a ngbo wa kaakiri gbogbo ti a ti ngbo wa ati awa ta n wo wa lori ero ayelujara ti Facebook ipe assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuhu. A n fi ana Olorun a fi n be Olorun gbogbo awon ti Olorun ba leke ola to n lo ni sababi bi a si n gbo wa Olorun meji koro ni kankan won daru tawon to tin dasi atan ti o tun ma dasi Olorun ko sanu ni kokan won baka na yin olugbo wa ti en gbo wa nile alekun daada aleko dunun Olorun ko fi en se ko fi wa si ko ngere ko wala da ko so Olorun ko wala gbunun la ilaha illallah awan fi anu Olorun afin be Olorun orilede wa Olorun ba ni bututu si Olorun ba ni bututu si la haula wala quwwata illa billahi alazim ile se solution fm Olorun ma je ko jona gbo awon ojise be Olorun ba likọ Olorun ba ni se dada fun oludasile re Olorun ba ni wa pelu won olotu eto adebayo ti ami Olorun ba ni wa pelu won wola da ka so Olorun gbogbo alapapo je ka badun nu Olorun pade laye nbi ati jogun le kiyama la haula wala quwwata illa billahi alazim ni jejo an soro lori oro iwa baje awon aburu so ati ke keke yin o gbe kiko iwa baje ko gbe le owo lati ma ko wa baje to ba ti mo ni wa baje a wa fi oro baba wo ba oluwo a fi se apojuwe dada kono bale kola ko je ki a ri won pe awon eko wo abi awon ilana wo ona wo leyan ma ngba ko iwa baje so to ba fe ko iwa baje lawujo so eko eko kiko iwa baje yen bo la si fe ko se ta ba ka ti ri nkan na pe nkan yi o da a ka sabere si ni daleru so aboju ese na lati so di ija aboju ese na la ka to tori pe awujo ta wa e kini kan ti a gbe aso fun ni to tun ba so je awa ti wo mo pe apemara sunna pe alu sunna la won o so ogoro won lawon alape mara eri pe mo so pe ape mara en to wa gbo yoruba dada oya to so ni sunna awon ni sunna nbe alape mara eni nbe awon alape mara eni sunna ti o si eko atunse won lawon fe se wahala ti won dale okoja atunse ti an ro pa an fe tunse lo
ati so fun wa ni jejo nipa pe olorun ba rikola opataki al amru bil ma'ruf wa nahyi anil munkar kari wa bajele ka ko fa awon eyan pe ma se o ka si ni daada nle ka pe awon eyan si pe ah daada ni o ona eyan ni fun muslimi ta ba tin soro oro esin awan so muslimi gbodo ma ko wa baje so ko si ma se kini o ko ma pa awon eyan si daada aso lati nbe fun a si so koda bolo n se pan kokoro awure bele latara pe ori aburu to le se awon eyan re o si pe won kokun owonu le olohun fun ni oridi sura kan nigba to olohun soro re laiya nabi wa sulaiman olohun wa gboro yan afa nabi wa muhammad sallallahu alaihi wasallam tabati mai pe oran yan ni kako iwa baje awon eko to so mo ni mo fe ma kai die die akona eyan oko mo pe kini an pe ni wa baje asigboro mo nti an pe ni daada iwa baje to fe ko to ba mo nti an pe ni wa baje o le ko nti wo ri si daada omo o ka kilode normal ni na to ba nso be lo mi ni si pe a ma se bo olorun ba le ke olorun fe nti omo so ni ke se ba mo ba wa kaso po ba se laye araba ti ma mu poison lapere ti ma mu poison se wo so pe ti wo de ti mo e ma ko da ma ti ja lo bi poison ti yan ti mo ke poison o pa yan danu te yan oku oda laye igba kan awon odo ta awon baba yi mu odo ti nsan ni oloko ta ma ko sugbe tori ori radio te ri igba something o ti mo ehe ina baba yan ma mu to won fi we gbe ogbo kini oju nko sugba ni si won je koyika cholera wa nbe o nkan ba wa nbe o wa e to so ko nkan kan la won aba yin se botele e ma ba mi gbe omi bo o e ma gbe kan gaga kan o ibi odo terigba something yen ni won o ti ro ba mu ngba to o ti mo wi pe iru omi be koda omi to wa ni tan widi awon amu ti won gbe ikoko ti won gbe kale loko ti won pomi si omi a si ma tutu naturally to yato so mi nu fridge so kreto fi gbe iru koko sodo ko ni ntan baba wa nsere uru omi ti an mu ni ko ma mu pelu tan widi tori pe awon eleto ilera so yi pe kini yo affect ara o aisabai ori ke ah ma ti laburu ni o so kaluku fi ile lai je pore ni si wa si fun so fi yi pe in to ba je ibaje enikan se kola mo so pe but in keke la nse ki le nse agboro dawa ba en ti oko wa baje gan gboro oko da ma o fi yin pe ta ba lawon asaju olore ede ni o kini kan ni o ti e ba si n promote e bo e ma ki won mo mo yi pe iwa baje ni abi en mo mo se ona wo ni bori sa fi je iwa baje musumi gboro mo to ba mo yin pe nu nkan ti o da aburu ni ibo orisa e je ngba be yen kin clear nkan kankan ti ba so pe orisa ati so fu wa daada pe eni to ri sada ori lodo yoruba o na ni olon to koda yoruba gan gan so won ni ori la ba bo aba forisa sile adisi yoruba no ori lodo yoruba lo je pe ngba ti ke oro ka pe si ori yomi si eni ma je be yoruba so pe ori yomi pe ori ta gbe ori ta gbe ori yi ori iko o sugba won nkeke kan ma nbe ti ma nsawo nke awon asaworo ti awa ta je kekeke ta ese daye ta lo mi ma ta ngbo ori yo ma di ori mo bayi ki se n to ngbe ka ki bi apo la gi nko ne pe lori o so yoruba ni ori la ba bo aba forisa sile ori lo yomi so olorun na ni won se kini o ni won rifa si orisa eni tori sada iparo je lo lo ti sele so won ti son roki ade to wale won so dade wale dewale ko da elomi jade ibedanu dewale so
Ori ibi ta ti lo ni pe ori mi ni Olorun ori sa eni tori sada awon to te ri pe eyan pataki won ti mo ki Olorun lori awon to wa sale sa so ngba ti ana awon kan to sale sa se iwo si ni en to lo sale sa to fi wa njo sin fe gbe ede gbe re yo ba gan ri pe ko da won ni ori la ba bo aba fori sa sile won to ni ori eni ni ngbala wore ko ni rara so won ti gba ki Olorun na lo guide e pe ko lo odo eni yen ara ki sori nta ngbe kaki so ori sa ibi ti mo ti lo nu ai mo ibi o ba si ma nlori te fi mo ipe ori omi ni ori nta ngbe kaki sugbon ko ni mo fe lo mo le mo ka won example wa fun o to fi ye o pe ori omi ni head so ori sabibo eni ti o ba ko o gboro ko ri pe soru sa lo e ka bo si bi eni ti a jo da mi bi an jo da wa e de egbe re eda awon to nitan so o fi pe ti o ba ko wa baje yo koko mo yi pe se nke se baje ni teyan o ba da baje mo ko le ri ko so ninu awon eko nu a si gboro mo nti an pe ni daada daada to won ki daada lele koni ti o loju ati le pe awon eyan si iyan je foundation ta ba ti wa mu wa baje ta mo nkan ti o da nkan buku ta si mo daada pe daada ni awon afa wa ni oran eyan ni ka pe eyan si bi daada oran eyan ni ka si ko iwa baje so igba wo wa ni ki o ni mo je mu ti o fi di oran eyan le eyan lori mo je mu meta ni maje mu meta oni akoko nbe ona ni al islam ta ba so pe nkan joran yan itumo re ni pe ogbodo se to ba se o ti ni bi to ti jejo nwaju olorun eni ti o si jejo pe sa se n to ni o se sa se to ni o se ma se se n ta ni o ma se so de be musulumi ni o eni ti e ba se musulumi ko lejo kankan ti o je nwaju olorun ma gbo ai soro yoro elumi nbe koni fara ba le gboro tabi ba bere bere bi mo ma se elumi pe ogbon ta so dada sa el au en ti ba se musulumi won oni nti en fe bi lere ko ri islam tiketi islam ni o je kiyan ma gejo pe bo lo ti wa se so se dada en ti o mu tiketi yen debe so ti de ma lo aye eni filling the gap ni ntolon ju yi wa nu ninu ti atia wa man yabtagi ghayra al-islam dinan falan yuqbala minhu olon le nto ba mesin mi to yato si islam wa sodo won olon ohun oni gba en ti won gba se mo ta ba ye card e wo la mo ri ka kilo to fi gba red bi ko to fi gba blue so ti de islam da oni o sinle card ti sonu ma lo bye so la bi so pe eni ti iko wa baje ti o je oran eyan fun to ro lo lejo to fe lo je ona ni pe kini o islam gboro wa nbe awon afa ni to ni pe ka ko wa baje ka pe yan si bi daada aran se ni o mo je fun esin azimo ka se ka to lo ngbe kale fo ake ka se on islam esin o kan so na ni o wallahi islam ni kan na ni koda ko ni di an polowo re ko ni di esin o ni kan lesin to ba gbogbo asiko mu to ba gbogbo ogba mu to ba gbogbo olu mu leyin islam ko si esin kankan to ba gbogbo asiko mu to ba gbogbo akoko mu to ba gbogbo eya mu to ba gbogbo olu mu ye fun ale sample mo ti ma so dada musulumi to wa lati ilu ibadan ko si gboyinbo ko gbebo o si lo si Ghana o wa ri airport Ghana obo ma chincho kan pade omo India kan obo ma chincho China
tu vas courir. Oba Kenika, on s'est trouvé mes diables. Oba Magana n'a pas dit. On a quoi de l'aéroport? On a des dogues de Arawa. Chincho, on a Gwebu. Et toi, je m'en ai dit là. On a Chincho. Korea, Kogwebu. Bougou, on a dogues de Arawa. Au siècle, que calorie il y a yé. Ti run ti o ba so ile sele si ti won wa jo se jo se papo le islam ni kan ti asiko run ba to gbugbo ta je musumi te ngbo mi edakun won jo kirun pa bi won ni jo kirun po ko se nti o le tira waju nu won lai mara won ri nitori pe uniform ti wa ba kan na la se nse throughout the world e si ka to lo fini le fo ma na bi adamanu to bi yin pe eya yin ele ma le jo se business po elle m'a le faire rien, elle m'a le faire ça, elle t'aurait pas langue barrière tu vois, elle est obotée, elle est obotée. Souvent tu vois qu'elle doit se pour la yéto de que pas possible mon fils Daniel, t'as su quoi? Bah toi elle doit se, elle va m'a le faire sortir, elle va m'a guider à rien. T'as su quoi? Bah toi elle si doit se pas quoi? Ah voilà, vous pouvez voir ta dame suivre du coup le dolon. Wa so, wa na wa imi ofe da quoi c'est quelqu'un? Wa ma wo. Pe esin wo lo le je boya esin kan ti an pe ni esin chaja lapere ati esin desktop o won wa jo pade ni okay esin chaja chaja pastor chaja chaja ati Nigeria ta won ba fe bere esin lodo titi won ohun le ni e pariwo ogo meje. Yo ba lo fi so tabi ko fi ebo so chaja ti chincho ko gbe ebo to mo na oba so ka ti e so ko gogan ni o so tori pe ni Nigeria ge iru esin yen ile ijosin kan na to je chaja kini kan house iru ile ijosin ti jo nbe ladugo kan na to je di se mo oruko kan na qui se bat quand même, n'est-ce que je m'en bats, c'est une jose, moi. Tu le cas, le coup, nous disons, tiens. Olori, je l'ai l'aide, koni, loni, là, on est 20 minutes. Ni ka ma oui, et ni ka koni, koni, le coup, ouais, tu offres, woman, lona, ni, lila, en kedi, tchadja, aussi, non. T'as le power bank. Et les gars, ils ont dit que power bank. So, type power bank. Non, ta on a un bank, non. Olori le jose ne debe. Kou on kama so yi kwe. Kato bere esin. Agome wala e ka bere esin. Suba so di 20 after. La ni 20 minutes. E kan kodju soke la san. Fou 20 minutes. La e se ju. E ni keko ni bere. Tori be, ko si uniformiti ni be. Wan design re ni ki yi solon lo design re. Wan o bibaba na mamu ka da. Kwa ka di masala si. Kwa ane la son baye. Loni, eje ka ko fo soke le meta ka to bere kini tabi ko ani so nta o ko si na ni pe subu subu ana la awon yo mo pe se nko mo to ba se ala akubaru bayi anybody man to gbodo wi anybody man to gbodo wi so eri pe kini nta ki lo be o ni pe esin kan so so to lo nfile le lori le aye nu mi te ko si mi to ni wa laye se ma nbere pe language wo ni nso ju lori le aye to ba da ko oyinbo se mistake ni de oyinbo wo to ba ni english language ni o si bo ni french ni o si ede te nso ju laye arabic ko ile ye o oro poro country mo fe so ko si lu kan lori le aye ta ni ri ibi ti won o ti so arabic lojuma afi bi ti won ba ti kirun loku tori pe de arabic lo bi se ali amudu na laika arabic ni amari nu le ti o ma gbe de oni so ele to lo pe fun muslimi an so ele ki gbogbo en te ngbo wa ke ma je ki ji kankan o tu gbe yin lo iwo to de ti join ti mu yen pada join re wo bi uniformity yen lasan so esin na to ba si je yi pe ofo kan le yan ma npe
ton joma yoba to wa pade awon elesin olofo ni jamni ton ba bere si ni ki ogun onire tin ki sago tin ki ara jamni omo tori pe omo ekiti ni ogun koma boya bonju ke loruko sa ton sin ti e ohun o kan mo se no bonju bonju so bonju si ni awo omo nbi won obi bonju si Nigeria o bi abun o le jo se bonju ati ogun yen won o le papo e wo ri le tolorun se fun wa so la la ma papa so ma pe ma je mu akoko feni ti o ko abaje islam islam godo wa lare islam tori pe iko iwa abaje ipe yen si bi dada aran se ni oje fesin kan soso tolorun fi le lori le aye ile ale fi ri o ya nkan ti ma da ala lenu awon ijoba wa ti ma gba boya won enikan o je muslimi o wa lenu se ti abe n ba gbe muslimi kan lo si bi ken e ri pe kini muslimi oko mo wa aye wo lohun o ti kirun nje oko mo wa ka kino mo soro muslimi gidi ni o won gbo ka kan de bi se ni bo ni mosque wa ti ma ni o si okay, eja create abeg to wa ni bi waju office yen. Awon ni kini kan management of e. Yo si create office e. La yen wa ma join. Ke se mo sa lo office. Ah. Le ba ma ri wo mo sa lo ajo. Tori mo ko si bi ti mo su bi o ti le ma kirun. Ni kirun lo nti enu. Esin yen se pataki si wa. Irun yen pataki. Ki se sin ceremony. E mo so Islam di ceremony. Ceremonial religion. Ara. Eni to si fe pepe ije gaba wa no ama bi pe ilagbara ni lati le fe so fun yan pe mo se n to nse mo o fe lagbara kan le lori olohun si so pe ohun o le gbagbara fun keferi lori muslimi la ba so yi pe to ba fe ko aba en ti o kokko aba je mo je mu ti o fi joran eyan fun oniko je islam goro wa lare elekeji taklif taklif ni pe eni yen ti gbodo je pe en to balaga eni ti en ti lawo esin bo lorun ti en ba so pe en lawo esin bo yen lorun yo ti balaga ti ma le yen balaga o na ni pe to ba jokun nkan mo kun ti njade lara re to ba jobin o ti ri nkan osu ti o ba wa ti ba ri nkan osu ti nkan mo kun ti ma jade lara re o jade o ko jade o to ba ti le pe 15 years won ti lawo esin bo lorun nkan jade ara re ko jade o to ba le pe 15 years ko ba ran kun ni e ma wo se ri won okan ri kure kure ba ni ile lo jagbe mo o ba lati enu so taklif inu re o na ni pe kila ka o wa so ituma pe lawo esin bo lorun yen lorun nu te ba ne nta ti lawo esin bo lorun eni yen ti gboro balaga o si gboro ni la ka tori pe won o lawo esin bo eni to ba ni agan la ko sin tokan so eni to ni agan ni nsin ti o si la ka nbe ko le ko wa baje omo kekere ko le ko wa baje ke so ran yan fun tori pe nte yin o ni won ebilere ele eketa o na ni aliste to a ke yin o lagbara ki yin o lagbara ki agbara obe fun o lati le ko ibi ti mo wa nlo lori number 3 un iwa baje gogo la ujo wa hadith ta fe mu wa hadith mo muhammadu hadith ye koma imam ibn hibban gba wa anabi ni ma ra'a minkum munkara eni keni to ba di nkan to kan ko aso fa pe o da wa baje ma ayi nkan yi ibaje ni fali yughayyiruhu bi yadihi awon ekonu o anabi ni fọwọ rẹ tun se yi pada pẹlu ọwọ rẹ ọwọ to ba lagbara ati le lọwọ fa in lam yastati anabi ni to ba wa lagbara o fi eyin pe ilagbara ti wa nbi kiko wa abaje a koko bere kaluko wonu le re lo in to ni fọwọ rẹ change inu le ti o kan joba ko keni keke won wa npe obi kale pe ya lagbaja abe wa ro mo yin ni bi se nwo bo nfo kaaki
gbogbo odi ni sile ni a o ti wa n poli ni e ma gbo te won ne ya nge o ti wa n poli won lo mo re rin o olo wa n poli tabi abi wa ran mo bi ati se kini ini ma tin lu ti pe ko lo mo sanu wa ni omo taye bi ta laye npa eno ka won ni obi lati wo ko wa baje fomo owo ni kini to bi o owo kokan joba ke zoro ko em ti fe re din omo temi mura bayi lo suku gbogbo awon arugba so mo bale yi te ka so to wa la ro omo nsin lo bi mewa to nti be yo da bi akobi won ni gbogbo awon arugba so mo bale on ko aso ndanu owo ara re se bo ore na ni tin gbogbo sori pe so bi inu te na wa ndo nfiro amele yun se yen ga ni bi taye baje de ihohori ni ah o ti lagara wa bo si wa ngbo mi wo na wa wo wo ma re te jo ngbo radio se irun tan so wa nbe to pe re muslimi bo ni se mu ara jade iru aso wo ni wo senu eka waju le yin na so dile si na ta won pin to si tori amo obin to ni won o tun awole tun ma ke ku se o so ori wa oni awon si ni e ma laye ta wa e amo ye ore na ni kini ka e so bi o ye lo bi ye lo bi won ti gba soko to n di e to wa jo pin so wona wo wonu le re bo si ri wa baje teyan lagbara ati le ko lori iyawo re olagara ati le so pe nti mo fe ni sugbe yawo re gege ni so ke kini ah abi oro po kun ni oni to wa na so lagbaja ti ma sunday oko na wa dake ah oko na wa dake so e soko o le so fun yawo e ko joko me ko si joko o ko oko oja pon ko ma gbe kula kaaki e o na to so ke ah ta le le fe jo so si abalagbaja e bi le re won obi da ti na se e sa ba nfi le ah o ka ma bi lo family yin pe se ni mi gbogbo ni se boda ile pe han se sa bi mi no family iwa baje fali yoga yiruhu bi yedihi awon bi ta ti lagbara nu oko lagbara iwo ko na wo yawo re roro maya ka ki adugo soko ni onu yawo re nlerun oju bayi bi wiper moto iwa nwo bi abi kan egbere ni waju re na o ni ah bi se ba mo ra ti enu enki gem fasani so o le lo fali yoga yiruhu bi yadihi ko fo wara re tun se owo nbe on ki soro ojoba nikan iwo gangan fun ara re awon bi ta ba ti le lo ijoba bo da sinu le re ngba ti so po fe payan capital punishment lo le se ko so pe lagaja se o ya lo pa rara ijoba lo lagbare leyun sugba nu le mo si ba kori ni yo wo mu yan si na so ogbodo igbesi akoko ti islam so ni pe e n ba ri wa baje tagbara re gbe lati lu owo fi owo ko ni mo wule ma rojo iwo lo fi lele onu o ma fi se garaji okada o wa dijo keji o ba ri mu taya won kan ko si o wa ni ah emi si o isi ogun na won se ni nkan ti si oba o pase ni oya kini o egbe fali yuga yiru hu bi yedi po ba ti wo gan le wuko o gbe to ba je pe se e ri pe agbe wa lati nu le rin isin baba soma
oko siyawo iya somo na tore yobin nto e ke fo yi pada e di fo yi pada bi omo ju se tin bo le le ma gba lori si e se mo fun oni kini kan nwo awon baba je mi to ba lagbara te won so le lori ori baba re ba de tori ogbon bu te ma ninu so omo ma se e ma ba compile ejo iwo pin na to gban mo wa de ran ke araji e lagbaja kogboro o se bayi o se bayi kirika iwo na mu bole odigbu odigbagba gba o na ni o to pada wa mu ko n baba lutan ya lo ma be koko ma binu so ma indirect tin ti so ni pe iwo na ma po iwere baba re n tin dogban so nu o na lo fejo re so won ma te o bayi ni pe gboro ni won be ru ti a mo ko a lai ro mi apo ṣugbọn jọba si nkan to dun abi o je phone yin o jabo o je nkan ko sele igbaju igbamu ni gbagba gugu so n to ba ye keyan o fowo ko islam ni owo ni o fi ko oro ma re to gerun ge kuge o ya joku be on o ya lo ra blade wa babo ori kodoro gbogbo ore t'olorun ba se fun yan ti o fa gbare eyan ka ki so ore olorun fe fi dan yan laamu ni boya n ri yo ba n gbe kale gbogbo ore t'olorun ba se fun eda ti o wa fa gbara re ka to je pe oni to wa se kube kube la be ore un ore yen so ore fun fitina ni idamu ni in ti an pe lo ore olorun ba ko le fun yan ko fa gbere yan ka po ra moto fun yan ko fa gbare yan ka o ba yawo fun yan ko wa gbare yan ka boyan ba bima ko wa gbare yan ka ase ni to ba te ti je baba olorun fi to ta ase nsi enu baba tapatapata aba wa gbani mahadu le arabi olorun ba ni ke won won ni olorun oda baba baba so mo olorun oda ni olubada maran pe en kilo kini won na ri si olorun da lalase ni o lo se bayi bi e ba je gboyo si ma jona gbe dat indi anikas se da ita wa omo na ko daddy o school ide ale ni ah o school to bi fe ya re wole won na wa gba ke memory card re ti o ti ko virus o wa mo do o adawo ti dinu fali you guys jiru hu bi yedihi kalu ko ofo wa ara re tunu le re se se binu le musumi se ye ko ri ninu le yin riun se binu lais musumi se ko ri no so ma o ma yin kirun o ma ti o kirun baba o si no ma stasi o le da legba o le si keke ti en fi wa dibo ran mo lowo e wa tun jo npinu le eh o lati jo pin bayi nisin awon ni ba mi kirun nkan ti se o anabi wa ni to bo wa lagbara boyo mo olomo ni omo olomo ki so mo re nkan to ri wa baje to ri ko sinu ka pa ni to le fowo change won le poster ti oda mara le re e wa ni bi pa yen se ma le ma nu o lo si ni o wa si fali ga yiru bi yedi olo si wa man lam yastati to ba wa lagbare leyan fa bi lisanihi anabi lo wa lo enu baba lagbaja omo re ma ti da lo arugba so mo bale wo me wan bi kilode oya so mo re la ni abewo abokadaya awon ka ti ma pari exam ti won ma ya so mo ra won la ti won ya so mara won la nkan be won pare exam mo wa pa nkan jo kan won ni wan bi so gba to pari so nkan igbesi aye mi lo fe bo si pe ko wa se se n to wan so bolo ni pe o ti pari obo o si fe ma se lo re o ko ma we kisa lo ni o se yun na fi ma ndupe se yun lo pe so gbe ton so bolo ni pe olorun igbesi to fe ma lo bayi ni ko te ri lo o
gbogbo awon asakasa ti en da ole kaluka awon se awon taye bi laye npan won ti gbo ma gbe kugbe fun yin kaluku na wa woja. So o le so o le pe eni ti o lagbara o le na o le se kaka ijoba na lo tun ni fabi fabi yadihi fali ga yirubi yadihi ijoba lo o ni owo mona ti odun kan ti a gbe rector kan wa si ilewe kan Lawyer State nbi ni Ibadan di poli. So odun yen ni agbara o rector pase ni pe omo to ba wo so nda da won gboro jo wole senu gate poli kan si ko si omo da pada kan ku se se fe so lu dikiri kan ni oro ti ma so ti pe o ya bi 2006 abi 5 ni ba gbo so nda da won poli bayi won do pada you got yirubi yadi olu gomina kana Lawyer State yi ko to pa won yan pariwo ti a ka omo logun data na won yan bere bi en je ri to gerun geguge ba le le mi to ma da irun to ntegbe agbalagba won yi elomi ne gba nbere dabo awon omo logun ti won gbo nkan to te yan ba nbe won ge won to ro pe yan bu awon ni won ko bi la be lomi ba le le ya le le mi to wo so ti gbogbo kini ran kankan won yan bi la la mi ma tun bo le ti le ju fali yoga yiru bi yadi ijoba niyan ti ijoba ba le ran wa lowo ni opolopo nkan o ba ti se sugbon boya ijoba gan gan ma buru tabi won mo won o e ja file tabi awon na benefit kan be so te ba lagbara leyan enu ko ye keyan le kunu ko ye keyan le kunu to ba to a je pe to ba so yo doran oro ma di oran anabi wa ni fabil fabi qalbihi o wa ma foko ko nu re oni dun gbogbo won godo mo ya nti sele yo te olorun sugbo lagbara ati so ko ma di nkan mi o le lowo awon inu awon eko nu inu awon eko e ri pe ati so stages ti o fi joran yan iwa baje nigba mi nbe to ba fe ko iwa baje to ba je pe in ti o ti be jade o buru ju o fe ko wa baje kan in ti o wa ti bi iwa baje n jade to ba ko in ti o teyan jade o buru ju wa baje to fe ko lo awon affairs ni to ba ko ru wa baje ba ibaje gan lo tun se idha kana inkaru limunkar yuaddi ila inkari akbar fa inkaruhu munkar to ba je yi pe teyan ba ko iwa baje kan iwa baje ti o ti ti o jade leyin iwa baje on oju iwa baje ti yan gangan lo ko to wa koru igba mi mi o fi pe yan le ri iwa baje igba mi to ni ko nitori nkan to le teyin e jade lapere o lapere o olon ni wala tasubbu alladhina yad'una min dunillah olon ni e ma bu awon olo awon ti en sin olon mi leyin olon ma bu olon won ma se pe fun pe ko ni da fun kini kan ko ni se gba ma so ba to ba ti le bu awon na so pe olon ti won na nsin ko ni se kini kan fun se mo pe ke yo si bu olon mi leyin olon yin kan to da ni sugbon to wa je pe to ba e le bu nta won so pada solo won ba re yo lagbara olohun a ni ofile ma wule se boya ma dale ogbo mi dada e mo nta ba je ti sa ma reti feedback so sugba e jo ni radio asoro ma gbesi aye jo ni yo eyan tin gbesi lori radio tora pe wole aye jo ni yo so radio asoro gbesi lo yan ma pe nisin so won ni ku pe wole so kabuosa aro ri facebook ti n te pe o yi awon kabuosa se nkan ton da ni olohun won to ba je kete ba ti bu awon no bu olohun yin e ba wa bu eni to je yi pe nti ra n rule efin die die sigani kan ra mu to ba wa so fun pe o si o ti wa deran jere ti study re to ba ni o mo ru ofin mo re ni ah
yo wa lo bo bi gbana gidi file joro ko ra ma manage si gan o ke so nku si be meta le ma mu te ba ti e le diku se meji ko je kan laaro ko je kan lale but awon ko de won ni no o ye ke ni ko file ni ngba mo so pe awon kan lo wo kini foba ni last week ti mo ni ilu kan losun pe won lo wo ti afoba mo ni iba gbon ti a iwa ti yan lo difa mo sa soro so e de ka pe ma se ko lo re to pe e gbe dajo le lori nto expect ni ki so pe keferi ni wa o o expect ki so pe iru awon ni ba ki wa ma da ko won e to da ko won kini kan mo ni ebe si baruwa ba njiya si bo na lo lo aye si kun ni solution iwo wa ra time so ibi ti ebi ma wi de ni mo so de un so what if tu ma wi ju ba lo wo na ra time wa ma so ku wo kan bo be ko lagbaja gba o ta me dun gba o eh eh no ba si jam so ta ni ko ba ti se be ni kan ti e try o gbe daya iwo ba gbe doke on le ti ke yan ma e da ku se yan so nkan ju ba nlo ni ani ke yan te yan rin koda ke yan o si gba ko si nursing elen ogbon ti a iru eni be o ti se boko mo olohun ke pe pe won ti jade ko nu ti dada o sa awon ti gbo yi ti gbo ye nta ise ma so koda ki okan ke yan wa gbo wa so didi 1 hour ko ri nkan kan mi yo le en gbogbo awon ti o leko esin yen ti an pe ran lo suna ti mo ni eko keke won mo ki e ni ba so la ba se ju meji ko gbo gidi o so yi tu won wa ni pe ko si bi nkan ti li order won wa bi pe oro yen e labe yen ma o ki ngba ti yan gbo nkan wa na wa to wa ni be ko e ke wo yo ko ori nkan kan so e ti ma ru won so en te ma fe bu je gan gba mi o ko ti e se ngba mi to fe bu yan je gan wa sun ma oni be yen ti ma n soro e ko dra wa yen asalaye re ati ko lori re insha Allah to ri pe awon wa baje mi nbe bo la na bi se ko awon nkan mi professor Alaro ti no awon afawa won ka de so Suleiman Farouk mi na to fi se okun won pa de so Suleiman Farouk se bi asin pe nu lode won wa kian mi ma be soro toro kan won ni ilu ta wa conference ojo payin po awon nkan ojo payin po wo to ba ni ere jojo ko papo ehn wa ma wo bi to ri pare ode owo ke aso awon kan so pe won se le pa on bi diale won se le pa kini kan le won se abi so ula wara anabi o ko letter so ba to je keferi ta anabi si bere pe letter iwa la todo muhammad lo sodo olola julo oba lu romu inu keferi a to bi die wo la gbara ju so ibere letter ngan lasa ngba ti yan ti ri edin ka eni yo ti eye pere mi wa mo wo ti o tele salamun ala man ittaba al huda ala afia ko ma ba eni to ba tele ona ma e won ta na bibi si edin salamun ala man ittaba al huda ala afia ko ma be se mo pe oro yen ti yan ba fe tun ni da keji ta pe ru awon ma lele ko eni o ni so pe ko mo gbadun ituma re na si no but on a to je pe in a pleasant way sallallahu alaihi wasallam se mi tuwa na ni pe eni ti o ba tele ona mo o inira ipayin keke ko ma ba but nko nko na bi bi se edin to je ko be ni o ba ti e ni gba ti o ba gba ki de ko won ni imoro so ti e abi iwa omugo kan le yan fi le lo pele kutu ni oni darojat so to je ko gbe la mo pada salaye insha Allah so ko to ri pa gba bere Nigeria gbogbo na la mo pe nkan le a se ma so sugban ka wa musulumi ma ko ba musulumi soro musulumi gidi kaluko so fo me gbogbo nti ba npe ni ran protest ko si nkan kan ti ma mu wa
aburu kan le fe ko ko he ara pa da nanu aburu kan le fe ko eh government wa won o le ti oro se e ma ja won ara lu ibo kan tori pe ara lu ibo na ba ti joko logoro elomi free data free kini kan ana won se e daru e se gbogbo e jade ana ma se ni UK a ma se ni Maryland a ma se ni kini kan Germany Scotland kini kan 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 won se ko wale o won ni ko ma daru e daru tan Rice ba won si en kinika ehina le ma fori ko nkan yin ijobe ese eni te so ke protest le fi ba so gbogbo nta si Nigeria e so nto pada yori si dada nitori pe asiko ta ran kalu te le fe se protest e wa ni peaceful ni peaceful ti ma nbe nbe ewo ni e clear ni lo anabi si le nto ba ile jade ta ko lori to wa ku sori re ba anabi ni mata meta tanja iliya anabi ni e ba so fun poku sofo Bah on fume, bah on proteste. Moi c'est Kenika. Ah on dit pas langue, bah on s'assinise. Oda, ça a massacré là. Oh ya ouba, on t'a daron ouba na. T'as pas oh ya moi c'est Kenika. Quand elle lui daron, t'as autrement ya ouré la lèvre na. So, intéresse. Ah oui on m'a banqué déjà. Ah ouais na là tu m'as fait un erreur. Ah on t'aime en baga yi. Eh les liens. Bon quand on coja, ben y ben, quand on be. Mo ni koja lasiko te nso ona bi ti en ba fe gbagan e won o be ni kan ke da ko lo duro na be e da kun club ro afia iyan lo n fe be ri keja ewe ile to afia jera yin e tun wa create owo fun joba gugu nte ba baje awon la won tun se bi en ba na tenera ti en pada po ni 1000 naira nigba ti gugu nkan lo le tan pe ati tun kini kan se o iye ba la na awon ma jade mo le pe ha so won yen wa to ba n ta lo ni wo baje Oto vidyo mwo lowo si ni. Baka na awa yoba na. Tu boro funa one sense. Mwa mani mwo seke kinika. Awa ti ese yoba. Ilubi. Mwa lo eko. Mwa wabiti nka ogun na jire awa. Mwa mabaje. Kaluku si filu jele. Awa ni so juban lo. So kolon kosa anon wa. So inshallah. Awa taba ni. Ibele. So ama rojoba. Ono na ti ya mamba abajoba soro. So boja kwe. Esa jama belon. Awon joba to wa nbe e ri pe kaluku won ori ti aro. Sugbon Olorun o so pe won ori ti aro. Baba fan Olorun lowo. Eh Olorun bi en se saye wa Olorun ba ni saye won be mi o duba na lo. Ti ma lero dada se won pe dada won ba won ba. To pe ijobe ise ti en ma se pe fun anabi ni nti e ke ma so na ni pe wo Olorun bi en ti se wa ni ko Olorun o se se won. Mo so gbo government go sa mi re bi mo se so. Ijobe se pe tan so pe ayo Olorun ma di won ri se kini e gboro so pe fun joba sugbo be isaye wa ni ko Olorun o se se si won ni ko Olorun fi ba won lo ijoba to ba binu ba bile pe seyin o fe kaye wo da ni wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh yes sir Allah mami. Allah mami. Jazakumullah khairan. 0909888939
0901-2-Mary-29-39 0908-88-29-39 0908-88-29-39. Hello? Hello? Egbe fonu ko legbe radio naam. Hello? Oti jao. Hello? Hello, network here protesting you now. Wa alaykum salam. Alama mi. Alama mi. Alama mi sa. Zero nine zero ninety eight eighty eight ninety nine thirty nine. Walaikum salam to Rakatu. Na. Ipe to wa dijo igbeyawo oko ati yawo won le joko ni waju ta awon brothers yo kan ma fo wa lati oni tuma se ori ese lese lo lo joko le ni sugba awon oro ti o te kan wa ri ugba awon ti ma nfa nkan ki je pe won ma ke won kan le mi suna won wa yo nkan kan kan lai leko ma je de pe won ni ko so inshallah ama so lori re so awon nkan bi won ma fi dojo agboru en ko won ma joko nkan joko laarin awon obin ta lo ni o se nawo gan tele e ta tenti eno ta ni awa ta se o sira le ni so gbugbo awon nkan leyin ko si nkan se ri kankan ya agboye ori iro suna agbele ro latodo kaluku to ti ye bayi so latodo agbele ro kaluku oni en ti an si ni o se toto loro won tolohun o se toto nkan ti an ko sinu oko ja nkan ti an ro pa won ko so sugbon gbogbo gba ti yin o ba ti le leko so kolon ko sanu wa abe ko ma nfi aje olowo re ni so inshallah ni a nfi asiko yi awon kede bi meji kala ni ojo alamisi ti nbo yi fun awa ti a wa ni aye gun lo se ona gbogbo olode league of mama alphabet so mo ni ka ba won so fun gbogbo league of mama alpha ke ba mo nbade mo nbo ni master si aye gun lati wa ri won so ni ago mewa ajo thursday so inshallah so kolon ko jari aba wa gba pe kolon ko lati kan so re so ni do sunday jo mejo wa si muslim community ni fatusi so yo wa yi ni ago merin abo pelu yonda tolorun ni igbana so ta ba ti gba enigbun la wole enigba yegun wole enigba fatusi wole te pa sa ti len lo igbana e ti ri maslash rin gindin ta si loni ibe na lati bere wa si ni ojo mejo ni ago merin abo ni ojo mejo kona bale kola ko so waju ojo na lo ko wa lati kan so re gbogbo musumi lapo wa si awoko ta awoko fi si masalasi na nu inshallah ni ojo mejo so ni igbana be gboloko fifi wole be gba kini wole so ni igbana ta ba lati te patusi kala n lo igbana ko ni de se bere pe nbo la n lo you know ti ri masalasi so kolon ko sale kwanu re ni kokan wa so bakan na awon seminar ti a man se ni mad fun awon mamu to pe ogun odun lodun latojo ya baba madu so seminar shehu mutadu abdulsalam fun awon mamu imamu kaki
so la go mejo abo lola ni yo bere ni wiki so gugu awon mama mu ti a ma wa telemin tan to na fe wa won le wa gba form la ro la so won se lata ro ti o fi di osan lojojumo ti o fi di jo Thursday to wa to the second week won tun se be kolon ba ni fori ji aba wa gba ni madu le arabi la hawla wala quwwata illa billahi lazim awon ti a ba ni ibere ni eyin to ki a ma text awon fa tabi ka ko won si ori 0701064439 0701064439 and you dwell on your little yet of Albacero, you couldn't do a damage of a lunar that you shall long. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.